Ṣo kí lorúkọ yín àdébáwo lẹ sì jẹ́? Orúkọ tèmi ni Ọlárewájú Akọ́ládé Táíwò bàbá ọlọ́sàn-yìn, bàbá Tọ́pẹ́ ọmọ bàbá Tọ́pẹ́ Ṣàó. Ọlọ́sàn-yìn. Ṣé lóòótọ́ sọ́mọ bàbá Tọ́pẹ́ ọlọ́sàn-yìn ni? Bẹ́ẹ̀ ni. Ọmọ bàbá Tọ́pẹ́ ọlọ́sàn-yìn ni. Ó yẹ ká jí ọ̀sán. N tó ṣẹlẹ̀ mẹ́ ni pé lọ́pọ̀ ìgbà a máa ń lo ewé àbámọ́dá. Ewé àbámọ́dá. A sì máa ń lo ewé erinrin. Ewé erinrin. Bẹ́ẹ̀ ni. So ewé àbámọ́dá àti ewé erinrin a wà kó méjèèjì. A kó papọ̀. Báwo lọ́wọ́ yẹn o? A wà kó sí ẹ̀gbẹ́ ọ̀sán. Tọ́ a wà kì. Ó yẹ kí ẹ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ yín. Ìgbà kọ́dà yé, ìgbà fẹ̀yà yé, ìgbórígun mẹ́rin ní àgbáláyé, ojú wọn bá mọ́, ọ̀yẹ́ là ní. Àbánimọ́dá, káàbá mi ọ́ dàṣẹ, gbogbo tí máa wí lónìí, kọ́ dàṣẹ, ewé erinrin, kàṣà erinrin mọ́ wọn lápò, ewé erinrin, kọ́rọ̀ mi gbẹ̀dẹ̀, kọ́rọ̀ wá gbẹ̀dẹ̀, ẹ̀tọ́ bá rí ẹ̀, ọkùnrin sábà ò. Kò sí nǹkan kan kò sí. Kàǹdé o nígbà tí ẹ mọ̀ ni ọmọ ìwà àti bàbá mi wọ́n jọ lò gbà